tí ò bá ṣe tán so ó yá ẹ̀yin bàbá wa bí gbogbo wa ṣe tó yá ẹ̀yin ọmọ méjì ẹgbà yẹn káwọn méjì náà gba ilé àwọn méjì kan gba ilé. má ká lè borí mà ṣe so ó yá. ẹ ti dorí ẹ kodò báyẹn. Tẹ̀rí báyìí ó yá ẹgbẹ́ sọ́ọ̀mù yẹn bí wọ́n 1 2 2 6 àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá. Ẹgbẹ́ àsíá ẹ sókè ẹgbẹ́ sókè. Ògbó bàbá ọ̀yà ẹ̀gbà náà. Amen. Òun bọ̀ yìí ẹ̀mú ti yá. Amen. Ògo ni fún Ọlọ́run. Náà àṣàlẹ̀ pọ̀ ẹ máa gbọ́ o. Iṣẹ́ wa kúnlẹ̀ wá fún ilẹ̀ ìdí wa ká gbé ká fàyè ìṣọ̀kan òmìnira ẹ̀dá máa dùn ní kẹ̀kẹ́ ká máa lè wá. Concentrate on. Kan àtòmí ìṣọ̀kan àtòmíra ní ẹ̀jẹ̀ ká máa lè bá tẹ̀síwájú fọ́fọ́ ilé àtòhún tó dára ọmọ ọgbà. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, ìmọ́lẹ̀ wa kò ṣókùnkùn, ògo ìwọlẹ̀. Orin national anthem wa nìyẹn, ọ̀lẹ́gbọ́n yẹn, ojú òní sì wà. Ẹ yá gbàdúrà, Olúwa wa bá wa ṣe orílẹ̀-èdè láṣẹ pé ó yá sọ́ọ̀dì àdúrà. Lórúkọ Jésù. Olúwa wa bá wa ṣe orílẹ̀-èdè láṣẹ pé. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Gbogbo agbára tí ò fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú Olúwa kọlù wọn. Kó sì mú ìran Yorùbá jáde láàrin wọn. Bó ṣe kọlù ọba ńlá, bó ṣe kọlù ọba lókìkí, ó yá ẹ sọ́ di àdúrà. Jésù Olúwa wa. Lákòótán, àwọn ọmọ Yorùbá kan máa ń bí wa ní ṣé kò ń ṣe kó tàn wá. Praise God. Níbi tí ìrìn àjò yẹn dé báyìí, tàn wá. Ó ní mo ṣe sọ́mà pé àwọn tó ń ṣàkóso bá ṣe máa jáde ní oko ẹrú tá a wà bó ṣe fa Ísírẹ́lì jáde náà pè ní Yorùbá self-determination movement. Why is there? Now, self-determination ó jẹ́ ẹ̀tọ́ wa, our right, our inalienable right. Olúwa ràn wá lọ́wọ́. Wá ìfẹ́ tí mo ṣe ṣàlàyé ni pé ká lè mọ ibi tá a máa dojú àdúrà yẹn bọ̀. Àwọn tó ń rí di movement yẹn bọ́lọ̀ kó dúró tì wọ́n. Àwa náà tá à ń ṣe ìwọ̀nba ẹ̀ bọ́lọ̀ kó ṣe kí ni o. Ó ń tì wá, ojú òní tì wá lágbára náà. Ó yá ẹ̀yin bàbá ẹ máa bọ̀. Màá wá gbé máìkì fún bàbá wa àti ìyá wa wọ́n gbà àdúrà yẹn. Ẹ jẹ́ ká fèsì báyìí. Ìwọ kọjá sórí ibẹ̀. Tọ́. Amen. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ní orúkọ ńlá Jésù Kristi.
Ọlọ́run ayérayé adúgbò agbẹ́gbẹ́ àdìlógo lórí Yorùbá nation fún ohun tí ẹ̀yin Ọlọ́run ti ṣe nínú Yorùbá nation, fún iṣẹ́ agbára tẹ́ ẹ ti ṣe, fún àṣeyọrí ńlá tẹ́ ẹ ti ṣe. Àdúgbò torí pé yóò wá sí ìfarahàn, torí pé Ọlọ́run ó gba ògo délẹ̀délẹ̀. Adéyínká yìí lógo lórúkọ Jésù, olùẹ̀gbà ọpẹ́ wa. Ọlọ́run ayérayé olùẹ̀gbà ẹ̀yẹ wa. Àdúgbò lórí Yorùbá nation torí pé ẹ ti ṣàwájọ, torí pé ẹ ti kó wa jọ, torí pé ẹ ti gbé wa borí, torí pé ẹ ti gbé wa ga, torí pé Ọlọ́run gbà pátápátá. Ẹ já wa gbà kó lóko ẹrú, ẹ já wa gbà kó lọ́gbẹ́ ọgbà ẹ̀wọ̀n tá a wà. Adéyínká yìí lógo lórúkọ Jésù, olùẹ̀gbà ọpẹ́ wa. Àwa gbàdúrà abáyé ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, èyí tó kó ìjìyà bá ayé wa, èyí tó mú kí Yorùbá nation ọmọ jìyà, èyí tó mú ká wọnú ogun lọ, èyí tó mú ká wá di ọmọ ẹrú, èyí tó mú ká máa ṣọ́fà káàkiri. Gbogbo ẹ̀ṣẹ̀ náà lónìí Olùgbàlà dáríjì wá Olúwa, nítorí ìwáṣáyé rẹ Olúwa, nítorí ìyàtọ̀ jẹ, torí adé ẹ̀gún ní bọ́ọ̀rọ̀ lórí ayé wa láàárọ̀ yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, èyí tó mú ká máa jìyà gẹ́gẹ́ bí Yorùbá nation láàárọ̀ ìkírísì ó yá dáríjì wá Olúwa, àánú pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ Olúwa, ẹ̀jẹ̀ Jésù lónìí ó yá pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Àwa gbàdúrà lórí Yorùbá nation, Ọlọ́run ayérayé afẹ́kọ̀ọ́ gbé ìgbésẹ̀ ńlá láàárọ̀ yìí, ìgbésẹ̀ tó lágbára, èyí tí ó kó kíkí wọ Kristi nínú Yorùbá nation, èyí tí ó polongo wọ Kristi nínú Yorùbá nation, èyí tí ó polongo wọ Kristi nínú Yorùbá nation lágbàáyé. Ọlọ́run